Bismillahirrahmanirrahim. Dr. plays on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn lórí bá bọ́ sóhun mi lò jọ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Ẹni tí mo bára sọ ní òní ni bí a ṣe ń lo aṣọ dúdú àti alum. A lè pe kíní ní tí ọjà ò bá yá táàrí èèyàn patronize wa tá sì ní ọjà tó dáa. Ṣé nígbà míì ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé tàbí ẹgbẹ́ ṣọ́ọ̀bù ẹ̀ ó lè mọ́ fẹ́ràn nǹkan tó ń ṣe. Akọnú ẹ̀kọ́ pé gbà míì tí wọ́n bá fẹ́ ṣàṣìyàn tí wọ́n bá ti wọ́nà tí wọ́n bá ti rí ọ̀nà yẹn láti lè fi ṣàṣì ẹ wọ́n bá láwọn fẹ́ wá sí ṣọ́ọ̀bù láti wá ra nǹkan wọ́n bá ju nǹkan lẹ́ńbẹ̀ nǹkan ó bá máa dàrú nǹkan tí wọ́n ní dàrú lágbára Ọlọ́run. Ṣé rí kódà kan mú nǹkan burúkú wọnú ṣọ́ọ̀bù ẹ̀ inú ọ́fíìsì ẹ̀ tó jù lẹ́ńbẹ̀ nǹkan kò ní ṣe lágbára Ọlọ́run. Kò ní ṣe kò ní sọjà kò ní ṣe bísínẹsì ẹ lágbára Ọlọ́run. Aṣọ dúdú la máa wá àti kándù ẹbí ẹ má bínú àti álọ́ọ̀mù ni álọ́ọ̀mù fẹ́ dàpọ̀ aṣọ dúdú àti álọ́ọ̀mù la máa wá. Tá bá ti wá kinní yìí a máa tẹ aṣọ dúdú yẹn a máa fi álọ́ọ̀mù yẹn sínú ẹ̀ a máa dì í kí iṣẹ́ ẹranko já álọ́ọ̀mù ńlá o a máa wá dì í ní aṣọ dúdú. Bó bá ṣe wù wá la lè dì í a lè fi aṣọ dì ká tún wá fi òwú dúdú ká fi dì í dáadáa. Ṣé rí agbára tó wà nínú aṣọ dúdú ó ní nǹkan tí ò ṣe kà ní o. Àkọ́kọ́ gbogbo àwọn ẹni ibi tó bá fẹ́ wábẹ̀ láti wá ṣe nǹkan burúkú wọn lè rí nǹkan yẹn sí. Lágbára Ọlọ́run bísínẹ́sì ẹ̀ tó rò pé ó ti stand still pé ò rí kọ́sítọ́mà àtàkùn òrí kíní kan wọ́n gbìyànjú ẹ̀ńjọ́ yẹn wàá fún mi ní good testimony. Ṣé tá bá ti fẹ́ hangi kíní yìí a máa wọnú ọ́fíìsì wa a máa fèsì ta ibi tó bá kọjú sí right side ẹgbẹ́ right yẹn là á hangi kíní yẹn sí kí hangi ẹ̀ sí middle ẹ̀dẹ̀ mọ́ hangi ẹ̀ sí left tó fi ń jẹ́ pé àwọn tó bá ti fẹ́ wọlé tó bá fẹ́ wọlé left side ni yóò jẹ́ fáwọn àmọ́ wọn tó wà nù ọ́fíìsì right side yóò jẹ́ fún ẹ. tó ti yé kò ní side effect kankan kò ní kankan tó fi ń ṣèyàn. Ojú bẹ́ẹ̀ lọ ẹ̀yin tèmi èmi náà lọ́mọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Mutiu Ọlátíbóyè táyé mọ̀ sí wọ́n jẹ́ ẹ̀rí tó bá dìgbà míì á tún mú ọ̀rọ̀ mi tuntun yàtọ̀ sílé wa ẹ má gbàgbé láti subscribe sí ètò kílè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn kan mìíràn àti àtẹ̀yí tà ti ṣe torí pé ìtì àti ṣe. Ewé ń jẹ́ ewé ajẹ́ ewé ń jẹ́ àwọn lórí bá bọ́ sóhun mi lò jọ dìgbọ́. Ewé ń jẹ́ ewé. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó ní